A dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba tó pa wá mọ́, ọba tó mú kọjọ́ òní ó sojú gbogbo wa. Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbọmọ rẹ̀ nínú ọ̀fìn, ọba ńlá, ọlọ́run tó tóbi. A gbé ọ̀gá, a fi gbogbo ògo fún Ọlọ́run Elédùmarè ọba wa. Ọba lánàá, ọba lónìí, ọba tó ń gbé níbi mímọ́, ọba tó ń jẹ mímọ́, ọba tó ń fi mímọ́ bora bí aṣọ. Ó ṣáájú ẹni lọ sínú ogun, ó jagun fúnni, ó ṣẹ́gun fúnni, ó múniyayọ̀ tó wà nínú ìṣẹ́gun ogun. Olúwa ọlọ́wọ́ gbọgbọrọ, a ṣe kábíyèsí. Olúwa dúpẹ́, Olúwa ṣeun. Ewì la bá wọlé lónìí. Ẹ káàbọ̀ sí ìkànnì Èdè Yorùbá ó dùn ká. Bẹ́ẹ̀ ni, èdè Yorùbá dùn ká, èdè Yorùbá dùn sọ, èdè Yorùbá dùn kọ, èdè Yorùbá dùn wí. Èdè Yorùbá dùn, èdè tó dára, èdè tó dùn gan ni. Mo tún kí wa káàbọ̀ ní ọjọ́ òní. Adúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ́tí sí wa. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́. Ní agbára Ọlọ́run, à ń tẹ̀síwájú lọ́jọ́ tí òní lórí ìtàn tí a bẹ̀rẹ̀ tí àkọlé rẹ̀ ń jẹ́ ẹni rìn bẹ̀sẹ̀. Àbí Àṣàkẹ́ àti Àbíkẹ́ bí wọ́n ṣe jáde tí wọ́n ránra wọn ní òde tí òbí ò rán wọn, tí wọ́n sì kó sọ́wọ́ àwọn gbọmọgbọmọ, àwọn agbénipa. Àwa fẹ́ tẹ̀síwájú ní ọjọ́ tí òní. Kí ló ṣẹlẹ̀ kí a fi mọ̀ bóyá àwọn ajínigbé bóyá wọ́n pa wọ́n ni àbí orí kó wọn yọ, wọ́n tú wọn sílẹ̀. Ẹ faṣọ bò wọ́n lẹ́nu kí wọ́n jẹ́ agbọ́rọ̀ jàre. Ọkùnrin tí ó wa mọ́tò dáhùn pẹ̀lú ìrunú. Ẹ má pa ohùn mọ́ mi lẹ́nu o, mo máa ṣe òde lọ o, ó ń ké bọ̀ bí wọ́n ti ń so aṣọ mọ́ ọ lójú àti ẹnu. Àbíkẹ́ ní tirẹ̀ ò tiẹ̀ já ń pátá, ó ti sunkún, ara rẹ̀ ti rọ̀ bí ẹ̀fọ́ tí a dà sómi gbígbóná. Bí wọ́n ti dé ibi tí wọ́n ń kó wọn lọ, wọ́n fi wọ́n sínú yàrá kan, wọ́n tú aṣọ lójú wọn, wọ́n sì tilẹ̀kùn mọ́ wọn. Ọwọ́ pálábá wa ti ṣége. Àbíkẹ́ sọ̀rọ̀ pẹ̀lú omijé lójú. Ìwọ sì ló ní kí n ká lọ o. Ibo làwọn òbí wa máa wá wa sí báyìí? Àṣàkẹ́ béèrè pẹ̀lú omijé lójú. N ò kúkú fokùn fà ọ́, jẹ́ ká máa gbàdúrà. Àbíkẹ́ dáhùn. Ọjọ́ wo ni mo gbàdúrà kẹ́yìn? Ṣé a ní nǹkan míì tí a lè ṣe ju àdúrà lọ ni? Àbíkẹ́ fi ìbínú béèrè. Mo gbé tèmi bá mi o. Ó tún fi igbe ta. Ọlọ́run ṣàánú mi, má jẹ́ wọ́n sọ mí dẹ̀rọ̀ powópowó. Àṣàkẹ́ tún púrú sẹ́kún bí ẹ̀rọ omi. Bẹ́ẹ̀ ni Àbíkẹ́ náà gbà á tí wọ́n ń hu bí ẹ̀rọ ìwólùbọ́. Mo rántí ẹsẹ̀ Bíbélì kan tí pásítọ̀ wa máa ń sọ pé Ọlọ́run ní, ẹ má ṣe fi ọwọ́ kan ẹni àmì òróró mi, ẹ má sì ṣe wòlíì mi níbi. Àbíkẹ́ dáhùn bí ó ti ń fi ẹ̀yìn ọwọ́ rẹ̀ ní ojú rẹ̀. Àṣàkẹ́ mọ́ ọ lójú. Àwa wá jẹ́ ni àmì òróró Ọlọ́run àbí? Mo ti dẹ́ni àmì òróró àti wòlíì rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o, torí mi ò lẹ́lòmíì tó lè gbà mí nínú àhámọ́ yìí. Ta ló wá ta òróró lé ọ lórí nínú ìgbèkùn yìí? Bí ó ti máa béèrè ìbéèrè gọ́tà dọ̀tí nìyẹn. Ṣíọ. Olúwa ṣàánú fún mi, ẹni tó gbani là ń sátọ̀. Olúwa gbà mí o. Ó bẹ̀rẹ̀ sí ní sọkún bí ó ti ń gbàdúrà. Òun nìkan kọ́ o, Olúwa gbè mí náà o, ẹ̀jẹ̀ mi korò ó jẹ wúrò lọ o. Àṣàkẹ́ náà fi gbé bọ́nú pẹ̀lú omijé lójú. Ẹ̀kọ́ kan wà tó yẹ ká kọ́ nínú ìrírí tí àwọn ọmọ wọ̀nyí rí. Ẹ jẹ́ kí a kọ́ àwọn ọmọ wa bí a ti ń gbàdúrà. Èyí yóò fún wọn ní oore ọ̀fẹ́ láti lè ké pe Ọlọ́run wọn ní gbogbo ìgbà. Ṣé a gbọ́ nǹkan tí Àṣàkẹ́ sọ pé òun ò mọ àdúrà gbà? Ta ló mọ̀ bóyá ó kàn máa ń lọ lé ìsìn lásán, kì í fetí sí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tàbí pé bóyá kì í tiẹ̀ dúró sínú ìsìn, bóyá ó ti jáde wọ́n á lọ sẹ́yìn ilé ìsìn, wọ́n á lọ máa rojọ́, tàbí bóyá ó ń gbọ́ ṣùgbọ́n kò fetí sí, kò kà á sí, láì mọ̀ wípé àdúrà òun nìkan ló lè ṣe ohun gbogbo. Àdúrà òun la nílò ní ìgbà tó wọ̀ àti ìgbà tí ó wọ̀. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Ìwọ tún bẹ̀rẹ̀ ariwo àbí?
ọ̀kan lára àwọn ọkùnrin tí ó jí wọn gbé yọjú sí wọn. ẹ kóra yín jáde wá síbí jọ̀ọ́. ó jágbe mọ́ wọn, ọ̀kan nínú wọn sì súnmọ́ wọn láti tì wọ́n lọ sí gbàgede tí ọkùnrin ẹlẹ́yinjú pípọ́n kan jókòó sí. ìrísí rẹ̀ bani lẹ́rù, ojú rẹ̀ pọ́n bí ẹ̀yìn iná, bẹ́ẹ̀ ló yọ sọ̀ǹdòsọ̀ǹdò bí ẹyìn lórí ọ̀pẹ. ó jọ pé òun lọ̀gá. ibo lẹ ti rí àwọn ìsìn? ọkùnrin náà béèrè pẹ̀lú ṣìgá lẹ́nu. ṣé irú àwọn ohun èlò tí mo rán yín nìyí? ó bínú dìde fùú. ó pa eyín rẹ̀ tí ó ti jóná lọ́wọ́ ìfàkúfà tí mú ìmúkùmù pọ̀ kéke pẹ̀lú ìbínú. orí yín ti gbóná o. àwọn tí ó rí bí ẹ̀fọn yìí lẹ lọ kó wá. bó ti ń sọ̀rọ̀ làbíkẹ́ àtàṣàkẹ́ ń sunkún tí wọ́n sì ń finú wọn gbàdúrà. ó wò wọ́n tí kàtẹ́gbin. ẹ kó wọn jáde kúrò níwájú mi jọ̀ọ́. bá mi, ẹ ṣeun o. àṣàkẹ́ dúpẹ́ pẹ̀lú omijé lójú. ta ni bàbá dandan rìn? ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín tó kó yín yọ, kí ẹ sì lọ jáwọ́ nínú ìrìnkúrìn tí ẹ rìn kiri onírìn àrè lẹ́sẹ̀. mi ò mọ ohun tí wọ́n sọnù tí wọ́n ń wá kiri tójú bọlé ẹran núrù. bí ó ti ń sọ̀rọ̀ ló ń tú èéfín ṣìgá sí wọn lójú. ẹ fi nǹkan di ojú wọn kẹ́ gbé wọn jù sóde jọ. ó sọ fáwọn ẹmẹ̀wà rẹ̀. àbẹ́ẹ̀rọ ọlọ́run. àwọn ẹbí àwọn méjèèjì ti ń wá wọn kí wọ́n tó wọlé. aláàánú kan tí wọ́n ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀ sí wọn fún ló gbé wọn délé. ṣé kì í burúburú kó má kẹ́nìkan mọ́ ni? bí wọ́n ti wọlé àwọn àbíkẹ́ ni àwọn méjèèjì kan sẹ́kún tí wọ́n ń hu bí ọmọ tí mọ́tò jálẹ̀. wọ́n pe àwọn òbí àṣàkẹ́ láti fi tó wọn létí pé ọmọ wọn ti tòde ọgbọ́n dé, wọ́n sì sáré wá. wọ́n ròyìn ohun tójú wọn rí, àwọn ènìyàn sì bá wọn dúpẹ́. àṣé lóòótọ́ ni òwe Yorùbá tó sọ wípé ẹni rìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ là ń rán níṣẹ́kíṣẹ́. ọpẹ́ lọ́wọ́ Elédùwà tí ò jẹ́ kí wọ́n rán wọn níṣẹ́ powópowó. àbẹ́ẹ̀rí ọpẹ́ lọ́wọ́ Elédùwà lóòótọ́ o tí ò jẹ́ kí wọ́n rán wọn níṣẹ́ powópowó. àwọn ọmọ jáde, wọ́n jáde nílé láì sọ ibi tí wọ́n ń lọ. òbí gan ò tiẹ̀ mọ̀ wípé wọ́n ti jáde nínú ilé. wọn ò sọ bí tí wọ́n ń lọ fún òbí. àwọn gangan wọn ò mọ bí wọ́n ṣe ń rìnrìn àjò ayé wọn. Ọlọ́run ló kó wọn yọ tí ò jẹ́ kí wọ́n sọ wọ́n di ẹ̀rọ powópowó. èyí yóò kọ́ àwọn ọ̀dọ́ wa lọ́gbọ́n. ẹ̀yin ọmọdé, ẹ̀yin ọmọge, ẹ̀yin ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin tí ó máa ń rin ìrìnkúrìn káàkiri, ẹ jẹ́ kí eléyìí kó kọ́ wa lọ́gbọ́n. kí ẹ yé rin ìrìnkúrìn káàkiri. tí ó bá tiẹ̀ wá ṣe wípé a ní láti jáde, ẹ jẹ́ kí a sọ fún àwọn òbí wa ibi tí mò ń lọ ní. ẹlòmíì ó kàn máa ń jáde kò ní sọ ibi tó ń lọ. gbà tí wọ́n bá wo inú ilé ni wọ́n rí wípé ọmọ yìí ti jáde, ibo ló lọ, wọn ò mọ̀. tí ẹ bá ń jáde, ẹ máa sọ ibi tí ẹ ń lọ. tí ó bá jẹ́ ìrìn àjò tí kì í ṣe ìrìn àjò tí òbí gbọ́rọ̀ gbọ́, kì í ṣe dandan ẹ má lọ. ibikíbi tí ẹ bá ti fẹ́ lọ, ẹ jẹ́ kí òbí, ẹ̀gbọ́n, àbúrò àbí ará ilé kí ó mọ ibi tí ẹ ń rìn sí. ọmọ mìíràn wà tí òbí rẹ̀ ti ẹ̀ mọ ibi tó ń rìn sí. tí wọ́n bá ti wá tí wọ́n wá lágbájá ń kọ́ bí wọ́n bá ti rí ó ti jáde, ibo ló lọ. èmi ò, ẹ má yẹ kó rí bẹ́ẹ̀. àti wípé àwa òbí, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwọn ọmọ, ẹ má jẹ́ kó ṣú wa. ẹ jẹ́ kí a tẹ̀síwájú láti máa sọ ọ̀rọ̀ fún wọn. ẹ jẹ́ kí a máa sọ títí wọ́n á fi gbọ́. ẹ má yẹ kó ṣú wa láti máa sọ. òbí ni ọ̀rọ̀ ọmọ ti ṣú pé mo ti sọ gbọ́. àwọn mìíràn àti ẹ̀ máa sọ wípé alágẹmọ ti bímọ rẹ̀ tán, àìmọ̀jó ó kù sọ́wọ́ rẹ̀. rárá o, bí ọmọ alágẹmọ bí ò bá mọ̀ jó, àbùkù á kan alágẹmọ. ìyẹn ni wípé ohun yòówù tí ọmọ wa bá ṣe tí ò bá dára, àbùkù ìdílé ni, àbùkù òbí ni. wọ́n á béèrè wípé ọmọ ta ni? ọmọ lágbájá ni. ó ní ó mà ṣe o. Yorùbá bọ̀ wọ́n ní tí ará ilé ẹni bá ń jẹ kòkòrò tí a ò bá sọ fún ẹ̀rẹ̀ húrú rẹ̀ kò ní jẹ́ asùn lóru. ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwọn ọmọ wa ó ṣe wa. ẹ jẹ́ kí a tẹ̀síwájú láti máa bá wọn sọ̀rọ̀ títí wọ́n á fi gbọ́. mo gbàdúrà wípé àwọn ọmọ wa ò ní ya aláìgbọ́rọ̀. ohun gbogbo tí gbogbo ìyànjú wa àti gbogbo ipá wa lórí wọn kò sì ní já sásán lọ́lá Elédùwà. ẹ má jẹ́ kó ṣú wa. iṣẹ́ wa náà Ọlọ́run ti fi lé wa lọ́wọ́. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti ọ̀run wá láti wá bá wa tọ́jú wọn. ó ti fi iṣẹ́ náà lé wa lọ́wọ́, a ò sì lè dá ṣe. ẹ jẹ́ kí a fi ọ̀rọ̀ wọn lé Ọlọ́run lọ́wọ́ kí a sì máa tẹ̀síwájú láti ṣe tiwa. bí àwọn onígẹ̀ẹ́sì bí wọ́n ṣe máa ń sọ wípé do your best and leave the rest. Ensure you are doing your best. ẹ má bínú o, mo ti yà sí Gẹ̀ẹ́sì. ẹ má bínú bó ti rí nù. ọ̀nà yòówù tí a bá gbà tọ́ wọn, ẹ rántí wípé a ó jìyìn sí Ẹlẹ́dàá wọn. ẹ ṣeun
tí ẹ̀ ń tẹ́tí sí wa. Ibí yìí òní a ó fi àdàgbà ètò wa rọ̀ sí ní ọjọ́ tí òní. Ní agbára Elédùwà, a ó tún mú ẹ̀kọ́ mìíràn wá láìpẹ́. Yóò jù wá ṣe. Ẹ ṣeun tí ẹ̀ ń tẹ́tí sí wa. Ó dàbọ̀.